Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv, Oswobi. Nkan kayefi ni on shele yi. President Bola Ahmed Tinubu oun ni eri ti oro ran so kale bo. Amo ma fe je ki ejo e farabale ke wo bi Bola Ahmed Tinubu se so kale bo yi. Eri arakunrin kan eyi ti wo uniform to funfun yi e wo dada e wo pe o fun eni yi ni nkan to fi sapo. Bo se fi sapo ko se n to mo nkan to fi sapo. Ohe Bola Ahmed Tinubu le ri ti o n gba won lowo yi leyoyo ejo kini eni yi ki lo fi gba Bola Ahmed Tinubu lowo tori oro yi o je iyalenu fun gbogbo apata. Hey ki Olorun oba oke ko ba wa ma so are wa President Bola Ahmed Tinubu tori pe gbogbo ohun to nsele yi ha fe ki kokan se are wa tutun eyi ni akiyesi nkan ti ari ma tu fe je ki e wo daada lekan si se ri bo se nlo e wo ehn idi ti mo se ra still e niyan ke wo be yen o fi nkan kan si lapo iyen arakunrin to wọṣọ uniform yen to bo seyin o fi nkan kan si lapo kini o to fi si lapo kini nkan na iyen ni mo fe je ka wo daada nkan gbọdọ se are wa o lagboro Olorun are Bola Ahmed Tinubu ko si nkan to ma se ni agboro Olorun o dabo. To come and say thank you to you, sir. Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ejo, subscribe, hete. Facetv, Oswobi.